ọmọ sá bàbá rẹ̀ ní àdápa nítorí 5,000 naira. Nítorí ẹgbẹ̀rún 5 ọmọ sá bàbá rẹ̀ ládàpá. Ọmọ inú ọká ní ṣe kú pọká, ọmọ inú èrè òun ní ṣe kú pèrè. Kí Ọlọ́run má jẹ́ kí ọmọ dàbí kó ṣe kú pa wá o. Ọ̀rọ̀ yìí ló di bá mi tó sì di wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ẹsẹ̀ fẹ́ ṣé kí ojú má ríbi, gbogbo ara ní ògùn rẹ̀. Ọmọ ọdún 23 kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Success, òun ni ó mú àdá járí tó sì fi sá bàbá rẹ̀ bójú ikú. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta ni wọ́n ti nawọ́ mú ọmọdékùnrin náà. Àwọn oníròyìn wọ́n jábọ̀ wípé ọmọdékùnrin yìí òun ló béèrè ẹgbẹ̀rún 5 náírà lọ́wọ́ bàbá tó bí i lọ́mọ. Ìṣẹ̀lẹ̀ yìí ló sì ṣẹlẹ̀ ní Amúpé ní ìjọba ìbílẹ̀ Sápẹ́lẹ́ ní ìpínlẹ̀ Delta bí ọjọ́ díẹ̀ sẹ́yìn. Ó ṣojú mi kòró kan tó bá àwọn oníròyìn sọ̀rọ̀. Ó ṣàlàyé wípé ọmọdé náà ló béèrè ẹgbẹ̀rún 5 náírà lọ́wọ́ bàbá rẹ̀, ṣùgbọ́n bàbá òun sọ wípé kò sí owó kankan lọ́wọ́ òun báyìí, kó mú sùúrù díẹ̀ sí i. Ẹni náà tẹ̀síwájú pé Success kò lè mú sùúrù rárá, bẹ́ẹ̀ ló fa ìbínú yọ tó sì mú àdá tó fi bẹ̀rẹ̀ sí ní sá bàbá rẹ̀. Ó ṣojú mi kòró tó bá àwọn oníròyìn sọ̀rọ̀. Ó tẹ̀síwájú pé Success tó jẹ́ ọmọ ọdún 23 òun ló kúndùn láti máa mu oríṣiríṣi àwọn oògùn olóró tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn sì mọ̀ ní àdúgbò náà wípé ẹni tó máa ń mu oògùn olóró ni, pẹ̀lú bó ṣe máa ń ṣìwàwù lọ́pọ̀lọpọ̀ ìgbà. Nínú ọ̀rọ̀ rẹ̀ ó ní ìrọ̀lẹ́ ọjọ́ ọ̀hún Success ló padà sí ilé, ó sì bẹ̀rẹ̀ sí ní bá bàbá rẹ̀ jiyàn wípé mo ní ẹ fún mi lówó, mo béèrè owó ẹ fún mi. Ìgbà tí bàbá ní kò sí owó ni, ó sì lọ fi ìbínú ó lọ fi fa àdá yọ tó sì pa bàbá òun pátápátá. Ní kété tó fa àdá yọ tó fi sá bàbá rẹ̀, àgbàrá ẹ̀jẹ̀ ni bàbá yìí sùn sí. Àwọn olùgbé àdúgbò náà wọ́n gbé bàbá dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn kó tó di wípé ó padà gba ìkúrújẹ lọ́wọ́ ẹbọra nígbà tí wọ́n gbé dé ilé ìwòsàn ọ̀hún, nítorí wípé ó ti fi dá bàbá òun légbò yànnìyànnà. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta, èyí tí ọ̀rọ̀ yìí tó gba ẹnu alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta SP Bright Ẹ̀dáfè ó fi ìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ wípé òtítọ́ ni ọ̀rọ̀ náà, wípé Success tó jẹ́ ọmọ fún bàbá tó sá bàbá rẹ̀ ní àdápa ó ti wà ní akóló àwọn ọlọ́pàá tó ti ń wò kábókábó bí òkété inú ayanran.